Alágbára ayé ń tẹlẹ̀ bí ẹni tí ò ní súnbẹ́. Adarí oorun wọ̀run yànyàn bíi kó bú pẹ̀. Tọ́ ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a fọ̀ fún ọba jẹ́ ó gbà. Èyí tá a wí fún tí ò gbọ́, èyí tá a fọ̀ fún tí ò gbà, irú wọn ní kíka àbámọ̀ bọnu. Èmi a wí yìí o. Ẹ kú ilé o gbogbo ọmọ aráyé, ààbọ̀ mi rèé látọ̀dọ̀ Elédùmarè. Kọ́mọ níwà mú Túndé bí mo ṣe ń dé. Ọ̀nìwà ń kó fẹ́ jẹ dé, ajá fẹ́ jẹ líìlì. Fètílẹ̀ kókó gbọ́wọ̀n bàtà dání wáyé ní ń wí fún ọ. Mo gbọ́ pé wọ́n ń gbáyé bí ẹni tí ò ní kú mọ́. Ṣé lóòótọ́ ni àbí wọ́n fi ṣèké rẹ̀? Ṣó gbàgbé páwáyé mọ́ kú ó sí láyé. Lọ́jọ́ kan wọn á kéde pé lágbájá ti kú. Ìgbà ń bọ̀ tí wọ́n á nà ń bẹ̀ pé tàmẹ́dòrò ọ̀run. Ṣó ní wọ́n wá ń ṣayé ṣìbáṣìbo. Òòràn ti ọmọ ọlọ́mọ tó ti dá lóró. Ṣé wọn náà gbàgbé àwọn ọ̀nà ẹ̀bùrú tó ti rìn kó tó dẹni táyé ń fẹ́? Sọ ọmọ pájá tí ó sọnù nígbọ́ fèrè ọlọ́dẹ. Èyí ló jẹ́ mọ́ pàkíyèsí rẹ pé kó o gbáyé bí ẹni tí ń ràjò. Sọ ọmọ pé bá a bá ràjò ọdẹ là á darí sí. Èdùmàrè ní ń wí fún ọ pé ó ṣayé jẹ́jẹ́. Èmi sọ fún ọ pé ó dúró tolúwa. Mọ́ bá wọn dáṣà ayé là á ṣe ká tó ṣọ̀run. Rántí páyé lọ́jọ́ ọ̀run nílé kó wá. Kò jẹ́ bó ṣe jẹ́ ń tá dání wáyé ní ń wí fún ọ. Tẹ́wọ́ àdúrà jẹ́ ń jíṣẹ́ pé ò ní kú kó o tó kú. Ò ní wà kísà aṣọ. Ò ní jẹgun kẹ́yìn ẹran. Ìyà Èdùmàrè le kókó. Ò ní bá wọn jẹ́ ń bẹ́ẹ̀.